di bàkà. eléré nù òun àti àwọn àti aláṣẹ làní ẹjọ́ ń kọ̀mpútì kò sí ọkọ̀ ọlọ́pàá wọ́n ní lọ bí eré báyìí ni mọ́tò pa bí mọ́tò ṣe gbà báyìí wọ́n náà gé orí ẹ̀. àkókò èmi ni mò ń jẹ bẹ́ẹ̀. ọgbọ́n mi lọ́mọ méjì tó kú. tó bá kàn án pa máa bá disgrace bíi máa kọrin ẹ̀rù bàbá yìí. ẹ kí ló ń wò látàrọ tẹ́ ń dá aláàmú òsì. ẹ fún mi lọ́dẹ́kùn tí wọ́n bá kọrin. ẹ ṣé mẹ́rin jáde ń pè bàbá onílù. èrò ṣé kìí ṣe tọ̀dọ̀ mi tí mo ní kò kìí sùn. èyí bá bẹ̀rẹ̀ kò sí máa lọ. àti àmọ̀ pé ẹ kọrin òkú wọn lọ. ẹ fi sùúrù sí ẹ mú díẹ̀ díẹ̀. Fújì kọ̀mẹ́ndà kò sí máa lọ ó kò lù àmì. tàbí bá sẹ́ẹ̀tì. ẹnjìníà. Gaga. Adébí wọn kọ́ ṣe jẹ́ ọmọkùnrin yìí ó dẹ̀ máa ń lò. Kí ni mo lọ bẹ́ẹ̀? Ẹ ti yọ mẹ́lẹ́ yín ká. Moriwa ya ni sọlọ. Moriwa ya ni sọlọ. Wọ́n ní bàbá ọlọ́mọ ń pè mí o. Mọ̀nìkìlẹ̀ dé! Mọ̀nìkìlẹ̀ dé! Bàbá ṣé ẹ̀ yàwó rí? Nígbà tí wọ́n ń ṣokùnfẹ́ kọrin ọlọ́mọ, kí ló ṣe?